آمنا إلهي آمين زيادة نبي فضله آمين لمرشدنا عبد الرزاق مبشر آمين لله لا يخلق صبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنكصوا منه ضعف الطالب والمطلوب ما قدر الله حق قدره إن الله لقوي عزيز الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور آمنا إلهي آمين زيادة نبي فضله آمين لمرشدنا عبد الرزاق مبشر آمين آفاك ربك آمين ذو الكمال وذو البقاء آمين أبقى كربك دائما بسلامة آمين أبقى كربك دائما بسلامة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم ولا الضالين يا رب صلى الله عليه وسلم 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 أدعوك فلو الحمد لله أنت على في ونشنا لي عملي في شيء الله nkan ti man sele laye ko se en to le mo en ti o sele lola ko si for the next second ko si en to le so pe o wa so certain pe nkan bayi no sele ni seju kan to ku akbar gbogbo ti man sele time ju wa lo lola fi pere ni daharu fun re o le mi gangan ni time anakum allah la tasubu dahara ana dahar e ma bu igba mo emi ni igba emi ni gbogbo alawa le under the influence of time la fi n dagba la fi n gbo la fi ku la fi dana awon ko maa jola ọba yẹn ni a dúpẹ fún pé ntaaro paapo níṣe náà ni a fi ń ṣe alhamdulillah kọlọmọṣọ àìgbà lẹsìn fún wa o amen mọdàlù à ń gbáyà amen these are the type of gathering tó yẹ pé o rẹ wà without anything pé èèyàn ṣe nǹkan kan kí èèyàn péye pé wàá gbọ́ tọ́lọ́ kọ́ sí wàá gbọ́ yẹn ló dájú ó dájú yẹn a mọ yẹn ó kun ọlọ́run lójú ju èyí tó yẹ pé sentiment ni ó wà attached to it kí ẹ bá ń kó ọmọ tó bá rérò bó ṣe rí sí wọn náà ṣe wá yẹn bọ̀ kí ẹ tó kọ́ yẹn pé a gbọ́rọ̀ ọlọ́run kò yí sí o tí ẹ bá sì ti ní mo fẹ́ lọ lé gbọ́rọ̀ ọlọ́run gbogbo ata wá kódà àwọn tó yẹ pé inú ilé yìí náà ni wọ́n ń gbé bọ́ ṣe jáde kó o lùyà tó ń bọ̀ wọn wọ́n mọ̀ kọ́ládá fún wọn níbi tí mo wà ní àárọ̀ yìí mo ti ṣe tán ní ṣe tán bẹ́ẹ̀ wọ́n á fẹ́ dá mi dúró mo ní ìtráfù lo ìdìbò ẹ̀dàkùn sùúrù lérè ni o mo ṣe mọ̀ pé traveling náà ni ọkàn wọn rò pé ìdìbò ọ̀ṣun state ni aláwọ̀ aláwọ̀ ọlọ́run máa ń tí ń sọ àwọn ọmọ tó wọn bá máa ń tí ń sọ jọ́nì kankan kò sì kéré kò sí jọ́nì tó kéré a dúpẹ́ fọlọ́run a mọ lóore o alhamdulilah o kà
by ta fast le man soro e ri ko mo se an baro adu pe pa o to ni mo so tele ni e change ba ta soro pe an ko so pe o se shiriku ba te nbo nkubura o wa ni e wa bole won ni ko ni so na bi mo se gun oka mo se gun oka da lana nba mo wa so kale lo ba ni ah awon eyan ye ri won won se bo won se bo mo ni won se bo eh won ni ah won so nkan kan na papo won so nkan kan na ngba kan na gbogbo won mo ni e won so nkan kan na won ya won se bo won se bo won se bo bo nkan kan na ni won so gbogbo won so nkan kan na le kan na mo ni he ah won se bo ni ah ah o da kini o so fun yin pe won se bo awon so ku so ton ma so si yin leti teyin na te ni wa imo nipa e o ni ah ohun mo npa e ni ohun na kewu ni ogbe ni mi raye argument fun mi change mi ki ma lo ngba to wa fun mi ni change ton mo gbadura olorun alaanu ko sanu fun yin ko saforijin fun yin emi na lo ba won ni o eyin na lo ba won emi na lo se bo ni lo ba won mi ran Allahu akbar Olorun to bi lo ba Allahu akbar e man ka to da wahala le gangan oro creed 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 na'am oro akida to oro akida nkan ti mo believe to wa lokan mi adi okan mi lo da wahala le on ni koda awon ton mo so kan ti won so yi won ni gugu ese to ba wu kiyan se yoku ko si problem taji okan ba sati so ko won o se bo ti o se bo da muslimi woni wa na wo pe ebo ni nse to tani yo so be oga mi ore mi muhammad sallallahu alaihi wasallam o se ba muslimi fun wa anabi ni pe sallallahu alaihi wasallam bibi ti o ba anu aniye eyan bi pe olorun mo so ohun di keferi leyin gba to di so ohun ni muslimi mo anabi ni iru eni won ni muslimi allah wa akbar e to pe ko ni dun mo ko pe ni keferi ni je muslimi e ti ri lal kiyama ki se oro oluwa mi le mo tete bere akida gan anabi lo wi be o sallallahu alaihi wasallam awwalu ma yuhasibu bihi al-mar'u yawm al-qiyama as-sala as-sala al-farqu bayna al-mu'min wal-kafir as-sala na'am en ti wan kinu le wan pe ni keferi la ilaha illa allah in to akoko shiro lal kiyama oni run ni e ti kinu o ti mo pe olohun le yo kan ni na en ti kinu ti mo pe olohun le yo kan e ti ri sabab lo da wa lale nka so pe won ni ka ma so pe kini kan lo kun fo orire olohun gangan lo orire directly mo fe olohun se anu mi bi ari se tin se mo wa shadua bi aya sin mo ka ni bi asawa ka mo ni ko ma ba mi sa ni kini kan ma sa won ni anabi o se be bi ko je ka se be pe bidia ni okay bidia ni te ba ti so pe bidia ni o mi nkan to ma so pe oto ni bidia ti esin yi ti se esin bakan na ni o to ba gbo olohun ko doju e to ba gbo olohun doju du e na o ko do sise to anabi lo so be sallallahu alaihi wasallam to ba pe mu mi ni gidi ni ni e ni sise e mo je mo un be ye se nsise ti o sise ti nje ti mu allah so we need that course that secondary course rather we need that those secondary courses we need them to be a human being to be a mu'min kini kan ati won pe ni mo ni ka ba ma wo transition e mi ni elegan mo ko mo a pe si mo get e megalomania e so be megalomania nti nda maye ni ana ko mo lo te ti ri kan ti je megalomania yi o ni phenomenon to be Firaun o ni phenomenon to be Namuruz o ni phenomenon to bu to be Abu Jahl gbogbo àwọn wèrè ayé tán yẹ lórí ibú tán jẹ wèrè ká hitler megalomania ni nǹkan tí èmi àná pé kí n wá obsessed pẹ̀lú pé èmi mo sábẹ́ jọ̀gà kí n wá obsessed pé èmi ni mo fẹ́ jẹ́ kán sọ pé mo mọ́ ni mo dáa jù ẹ dákun kí ni ń jẹ́ ìmọ̀ tọ́ tọ́pìkì yẹn nìyẹn tí mo mú látara tí wọ́n sọ yìí àìmọ̀ kan ló ṣe wọ́n o tẹ tọ́ máa bèrè pé lápájá aláìmọ̀ kan ni kí ni òyìnbó aláìmọ̀ kan náà ignoramus òyìnbó tiẹ̀ jíbẹ̀ le jù ignoramus kí ni àbábàtà ìpè ignorant wọn ní aláìmọ̀ kan tó wà ignorant tó bá níyẹn jẹ́ aláìmọ̀ kan ó rìn pé ó gbọdọ̀ áàrí opposite ẹni tó ń mọ̀ tí ọlọ́run bá pe ẹnìkan láláìmọ̀ kan tó ipé lọ́dọ̀ ẹni yẹn a wá rí pé ó ní ìmọ̀ ó mì pé gbogbo ìmọ̀ kọ́ nìyí ó mọ̀ tí yìí ò fi ní jẹ́ aláìmọ̀ kan mọ́ nínú islamic history èèyàn kan pé náà fi àìmọ̀ kan sí ọ̀dọ̀ rẹ̀ abu jahl
Allahu Akbar. Abu Jahl. Tabbat. لهب وتب أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبت يدا أبي لهب وتب تبت يدا أبي لهب وتب Allah o tobi lo ba o Allahu akbar Solo ma ro ya won eni re yo si ma ro yen ibu ti ba ti ro yen ibu yo si ma ro yen ni re la ilaha illallah Oluwa mi ke ti e wa ro yen ni re kuko bi ta won eyan bu Allah a sabe ne Muhammad sallallahu alaihi wasallam e kun sabe ni kaluru ke wa ni Quran Zaidun kan Naam kuko sabe ma je ko don oruko se na ba ka directly o si nbe ku ma ro si nbe oga wa Muhammad ke me ni pere la ilaha illallah Ewo le iwo yi igba to daruko Firaun. O tun wa daruko la na ko daruko la san o tun wa daruko o tun wa fun ni karama inna fir'auna la'alin fil haqq. Olo ni oga ni lori ile. O ma ga o. And these are the people that have ruled the world. Awon ni. E wa baba wai. O ka ku yo pe awon iya wa pe e ma bo agboro Olorun and they just come out. They did down with one down yen. O ti je ki a mo pe won ise lai mo kan mo. To alaimo kan eda ni o so pe kina fe so kina fe so alaimo kan eda ni pe won ma se kini kan mo kini won se nbe kina se nbe you cannot tell my story on my behalf mulana she ibrahim yes radiyallahu ta'ala anhu on visit saudi arabia na ni dal ko ni to odi na fa saudi arabia en to ba lo le wu rihlati i ashamila ila ashamia je lo sham ni o agba sham ye lo si hajj On wa se conference enikan wa so fun se wo pe o gbadun ti se wo so ma so mi se wo pe te ba dile e so fun won ko ma se diani amo e ti ni moju ti ma se won ni imogan Allahu akbar ke imoyin poju se won ni ah wallahi so be oni po tin bere question meji to oni do you know she ti ni olohun mo to do you know tarika ti jania oni mi mo oni si wo to wa mo ni o so fun mi ki ma se ni abi mi ti mo mo ni so fun pe nkan bayi la se nbe la ilaha illallah majority of these people they don't even know what they are nice alayza min albalwa wa annaka la tajri bi annaka la tajri ah ko baba ke tolo nu aye olohun ba te ina lohun amin olande muhammad sallallahu alaihi wa sallam amin tiri ima ima abjal gan je ben baba laimo kan to abu jali ko bi eyan mo tin je jalu ko ba mo tin je be dati di inu era yen ta nabi wa gangan yen ti abu jali ti wa yi abu jali yen gangan o tun wa nimo o mo ko o mo ka en to lo wa ni ko so fa abu jali pe alaimo kan ni o won mo ko ko mo ka la ilaha illallah ibu wa la fi mo ti si gan to ta wa lo nimo ibu la fi mo ti si Alayna min albalwa bi annaka ja'ilu wa annaka la tadri bi annaka la tadri awon ojogbon oni elements of knowledge elements of knowledge awon pe ya paja ni mo awon kankan la gboro ri a ri the observer naam to a ri the object ari observing capacity to awari objectivity anakum allah gbogbo nkan meni ta ba ti ri gbogbo teni yan ba lo mo ta ba ri ti ma ri o ba bi jade oni mo kan la ilaha illa allah gbogbo wa patata ni observer laye awa wo ran iran to wa nwo a fe mo ru ran to nwo gan iru ewo ni ìran tẹ́lò mi ń wo ọ̀pọ̀lọpọ̀ ń wò láyé inú islam lónìí ni pé yín wo àwọn tí òun ò da tẹ́mi ó fi sọ pé mo da pẹ̀lú mo lórí ibú kò rí nǹkan kan wò. láì ilaha illallah ìlú ni nǹkan the object tí ó kálukú ń wò ló tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ń wò lónìí ni pé nǹkan fi sọ pé mi ni islam tèmi da ti tẹ̀lò mi da wà wọ̀n. ọ̀la ń bá kiri ẹ̀dá kùn sẹ́ni yẹn rí nǹkan kan wò. that is the peak of ignorance. observing capacity. tọ mo sọ̀tọ̀ kan fún wa
njo Sunday abi Sunday ni e je ni repeat e te ba ra won afa ta fa ba soro naam to ba so imo to pe imo to mo nko yan pelu bible abi lori board conventional knowledge to ma ko yan en ni mo ilimu na pe naam ko te ni ka soro to pe ah iru iru bole ni ti iru mo yi yen na ma pe ni marifa abi irfan anakum allah gnosis na ma pe yen o yi pe yen knowledge mo a ma pe ni gnosis tola obirin e ti ri awa dai na joko yi naam in be ri obirin wuri ni irfan ni era wa yi a pe ta ba kan ti la bi ora won ra be da da wi ya won ato pe ti fe ra won ti pe oni gbogbo yen notice all observer ti won wo not song marriage won ri pe perfect marriage on banuje ri on bara won jari on banuje lori nkan kan ri on tun bara monuje ri Allahu akbar papa papa e mo pe mo lo wedding kan wedding mo ya mo nbo mi kin tin so yo wedding ni so e to wa se afa to be se lecture o ba ni baba yi won ri pe won ati oyawo e won jo n dide papo aso kan na ni no n di mara won no para won won ni ah eyan mo yi ki wedding tin na de ri bayi o wa be lowo yawo pe abi oko ni san dun inu o lokun o dun nuri la ilaha illallah e ti di oko o be le wole to nitori ko mo ko mo pe boya won je source of banuje fun yawo o afa bani le sin se bayi bi taye kan oni be ni nitori won o fi dunu won o reti dunu lodo eyan odo olohun lo ti reti e allah akbar dunu to ori o so ko kan ba won je but o n ko ni dunu nu olohun ni dunu Allahu akbar. Anakum Allah. Iru gbogbo I obinrin yen ni ba ko ri Nigeria to so nkan to le to heavy ni Irfan. Mo te le ju lo. O ti pe ra won ti pe on ri ba nu jeri, on tun ba ni on ba ra won nu jeri. Te pe meji mo so o. Anakum Allah. Bi ki yen so dun to. Eh gbogbo edun. E o kan pin eso ajo kan ni o ko mi. Ifeyin mo. Ta. لا اله الا الله تبت يدا ابي تبت يدا ابي لهب وتب تبت يدا ابي لهب وتب لكن كني تي وا غغان whose duty تاني duty تاني كوما داجو كوي لاجا وونا duty تاني كوي كوما سوكو لاجا كي شني مي تو it's not your duty الله اكبر ko concern ni ko ko ah toruko mi be wa fun jo ngbe kiyama ojo wonder ni to pe enter o pe ba nbe kan ni ba nbe la ilaha illallah to pe ale dajo ko ra wa ki lorun to be dajo fun to to pe a fe dajo fun ra wa to pe oluwo mi o ni de ko dajo mo to ba ta ti prati perfect pe ise u bayi bari so bayi ati mama kazi abba iwo lo da mi anakum allah we don't know oh awon agbalagba won ni awon eyan mo ni ah koko o mo fi koko mi mo fi belohun ere elomi ni ta bayi en te fe le fonu lara ni allah akbar ile ko lan so to ba ni ah olohun sha nu yin o ibi ti iyan ti test ti appearance edi e get eyan ni fe sha mi gan alakum allah era kun ta pe ki irugbon wa heavy to bi ti o se describe pe irun bo suna se ri ta pe kinu bo wa heavy be ni to awon gangster irun bo yen la won ni na la ilaha illallah the same thing anakum allah ta pe ki shoko to ma bale ni ti ri quarter la awon gangster won si ni allah wa akbar tinu ko tinu yen ko to bele fi si تبت يدا ابي لهب وتب تبت يدا ابي لهب وتب تبت يدا ابي لهب وتب سبح الله اكبر الله اكبر ابني يي ابني ba so ba ko pe oko o e ko ajakora wale o ajakora gbogbo awon adugo ba jade si a gburo ja yin ri a se kini ri e se kini ri o ni ewo sa pe oko won mo na
ameji ilu ton ti wa nbani pe elo ilu kan ara ilu bayin dasi to ton ma clean be aware eko ani tu igi abi eko isi tu igi ai tu igi o a ma sofo fo ni awa ma so ni la ilaha elomi ti sofo fo ti dale o leru ko ni lo o kale ki amo allah wa ro dale o ni ki fu ohun ina ma ebi o ni o wa question a question re you have to only question to answer elomi ti fi enu o ti bi baje la ilaha illa allah muhammad sallallahu alayhi wa sallam e ko to si ko wa ni le keu na'am mo ani ke kan yan so iwa to gaju to daju to rewaju to tobiju mo ka lu ku be si ni so suru ifarada teriba teriba mo ka lu ku so mo ka lu ku so gugu e mo ka so wala gugu wa nda ko ko si wa to da to itiju itiju kosi koda te ba lo le gbe sinu sorifu te ba be si ni gba ni ama te gba ni ama astahayi na I want to become alive itiju ma so en de alaye na na de alo Allah kosi inu makarim la halak afdaluhum ala haya to Mustapha ni iza lam tastahi fasna ima shita to ba ti ni tiju se to wo to in to fe se to fe ka yan ke mo be won ni fe se fa e poju o ti o ma se fa e pe to ba se oju oni ti o ma se lo ma se lo ona meji le le tu na'am o ti pin sibe iwa ti pin sibe awon kan wa ti pe won tiju ni awon baba kan won ni ti won ba rin won ati Alaikum Allah. Je ne demande suite. To. Ne kan gbe o. Ki e mo ni. Ta ba ni si ba ma se bayi. This is the right place. Tu wa ni glory ile Olorun ko ma tun si apa bayi. La ilaha illa Allah. Iru awon ti won rin ti won ti ju Olorun de be yen. E dakun ton ba n kirun iru tuju wo ni wa mbiru. Allah. O ma ti be kon Olorun nu. Allah. Je ko won ni afdal makarim la alak. Anakum Allah. Iberu ko ni yun oto ni beru. Oto ni beru. Oto mu di ko ni le ke oto ni tin je iberu ko beru Olorun. Iberu Olorun wa la de la o. Ala haya. Na'am. Le bi ri pe e ma je lo be en fi wa si e ma lo lo bo mi. Na'am. Abu Jahl. Obini okay, ja lo be. Mo lo we fi compare yewa Abu Jahl ni. Na'am. E ti ri obini wa lo won fa ko mo wa ni ko mo lo lu. Pe awa re Eko a ni tu igi won ba n travel lo ni tu o ti kuje kan wolu o kuje kan wolu won to ba last dent Allahu akbar won to wa last dent mo e ti ri ba ti kini se mo ara ti enikan ti won atoko re won ni Mr. Dansandi o wa o ni o fe lo le fi ejo oko won sun nilu won to won ni to ba last dent o ton jiya e ma je kan lo be ah na ko mo o ba la se ai mo ba ra wa yo fe jo yan sun ta ni kọlọ fẹ jọ wa suna ba goro Allah ji nda ma o mi yan to agbadun dada ni ta ni kọlọ fẹ jọ wa su to bi nti mo ni kan se kọlọ nse ko se an fa malaika ni an fun won ni se o ya sifi ko dema an de gesile e opo elomi ade pe indu yan lojojumo ni elomi oro ti e in to fi pa yan ju ti yun gan lo Allahu akbar en le awon yan ku lodo Olorun e lọlọrun obo kuroro nkan ti muslimi ṣe láyé léde ni sọ fún àwọn ohun ká mọ parọ ká mọ jalè ẹyin láwà láyé òde òní in the scheme of affairs we are the back tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èyí tá a bá láyé ni pé àwọn muslimi yóò kàwé àti ká kò wúlò kí ló dé àwa ta ká yẹn a fẹ́ já káwọn yòókù sọ pé a má kà àwọn ò má kà ẹyin ò rí bẹ́ẹ̀ a ta kéwù ẹyin yòókù kéwù rè ó da a máa sọ ẹnu kó ṣe mistake. Allahu akbar. Olúwa ni òsì ní kẹ́nìkan wá wòrán ẹnìkan. Na'am. Olúwa òmìnir kẹ́nìkan wá wòrán ẹnìkan. Kódà kódà. Kíkìmí Sahidi is experimenting. Ana kò mọ lọ. Mo ti sọ fún wa rí dada àtàwọn ẹgbẹ́ abakọ bàtà pẹ̀lú mi. Ojú yìí. Ẹyẹ mi tèmi náà ṣe sáà. Ojú yìí kò rí eléyìí rí. Ojú yìí kò rí eléyìí rí. Ìwúlò àbọ̀rọ̀ fún wa wú tẹ̀lómi. Tó bá gbé mi rọ̀ reflection ló ń wo ojú yìí ò rí eléyìí rí kò possible kójú rẹ̀ rí ra wọn tó bá di ọkọ̀ burst. Ana kò mọ lọ.
Ẹlò lè bá àwọn fèsì ṣe àwọn sọ fún yín. Tàbá ti yàdá àbí láàbí ìwà tàbá. Ìwọ̀n gan ni ìwọ̀n gan ni tara ẹ̀ gan, ó máa yin rẹ̀. Tépò tó wà pé ó fẹ́ bu ẹlù mí. Tàbá ti yàdá. Ó fẹ́ àwọn lọ àwọn alásídẹ́ǹtì. Ẹ̀sìn ọkọ̀ rọ, wọ́n sábà kọ owó ṣẹ̀. Ọkọ̀ níjà máa àlọlé mọ́ nǹkan yín lẹ̀ mọ́. Nǹkan ń ṣe ọ̀nì. Wọ́n bí ọbí ọbẹ̀ Lẹ́kọ̀ọ́. Olóhùn ṣe mọ́ náà ni. Olóhùn ṣe mọ́ tẹ́lẹ̀ ni, but nísìn. Ó fẹ́ ṣe padà. Wọ́n fẹ́ ra wa lọ yìí. Lóde. Wọ́n á padà sí Kùbà tọ́wọ́ Lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn ti rò pé wọ́n ti bá wọn parí ìjà ńlẹ̀ ni wọ́n ní wọn papọ̀ tó ń ṣàwàdà. Kí ló dé tí wọ́n ti bá adúgbò fọ́lọ́ wọn ti bá yanjú ẹ̀ ńlẹ̀. Ilé náà wọ́n ti lè yanjú ó ní Lẹ́kọ̀ọ́ àwọn òdélé o. Tọ̀. Àdókò àdé. Àdélé. Kí ló wá ṣẹlẹ̀? Ìyàwó ṣe wá sọ fúnra kò sọ fọ́kọ. Ìdí tó fi ní òun kọ́lẹ̀ mọ́. Wọ́n á sọ fọ́kọ pé ọkọ mi, ó ní mo kàn ronú ni. Tọ̀. Ó ní mo ronú pé àti fẹ́ra wa ti pẹ́. Àríbànújẹ́. Àsìbáraánújẹ́. Ó mọ̀ jẹjọ́ pé tíbànújẹ́ ó bá dé agbára o ò ní ká. Ẹ lọ lè mú pòfẹ́sọ̀ tó mọ ọlọ́run tó bìnrin. Ẹ kò mọ lọ. Yóò la ọkùnrin náà mọ́lẹ̀ gbogbo yín rìn. Àṣà ọlọ. Ó ní kó mọ̀ lọ jẹ́ pé jọ́jú bá gbédé. Láti 99 names of Allah ẹ lọ lè wo mí nìyẹn. Inú nǹkan tá nàbí ṣe tẹ́ nìkan kan ò lè bá nu. Sọlọ́lá wa aleyhi wa sẹ́lẹ̀. 99 names of Allah yẹn gbogbo torúkọ tí yẹn bá fi lè di ó bá di pé 7 years. Tí yẹn bá pé 7 years láyé kó tó kú. Gbogbo orúkọ ọlọ́run yẹn gbogbo ọlọ́run ni ó dán wò lára rẹ̀. Àwọn ọ̀nà kò mọ̀ lọ. Gbogbo yóò pè. Tẹ́ni ra pé 7 years lónìí. Àdánwò ó bẹ̀rẹ̀ sí ní péjọ. Ẹyọ kan lọ́run wa tọ́jú. Alimumid. Òun yóò fi parí mọ́ fi ń sign off. Àwọn ọ̀nà kò mọ̀ lọ. Ọba tí mo ń pààyàn. Tọ́. Èyí tí mo fi ń parí iṣẹ́ nu. Bim. Stamp. Ọlọ́mọ ti stamp ti wa báyìí. Amina. Anabi ló rí bẹ́ẹ̀ o. Kí yẹn dàgbà. Anabi lọ lámbẹ́ńbẹ́. Lámbẹ́ńbẹ́. Tí yẹn bá pé 80 years. Wọ́n ní kẹ̀sẹ̀ ẹlẹ̀ fún mọ́. Àfi tí wọ́n gbọ́ lórí igbó àgbàlagbà. Yóò tún wọ́n lọ lè mu tí yẹn mo ṣe ṣìnà ní at the age of 80. Tọ́. La ilaha illallah. Dókun tó sì ṣe náà forí rẹ̀ jí. Ọlọ́run ní ọba àgbàlagbà ni mí. Mo fẹ́ ewu sáyìn àgbàlagbà ni. Ìmọ́lẹ̀ mi sì ni ewu. Ìmọ̀ ọlọ́run sì tijú kí ọlọ́run náà tó lòun tijú. Mo tijú kí n fi iná mi jó ìmọ́lẹ̀ mi. Ó sì jẹ́ kí yẹn tọrọ kẹ́mi yẹn gùn. Iṣẹ́ ewu tẹ̀mí yóò ewu kọ́ lélẹ́yìí o. Ewu kọ́. Tàbá ti yàdá àbí làbí ìmọ̀ ọ̀pọ̀. Ẹ dákun ẹ wo kan tó bèrè sọ. Ó ní gbogbo wọn kú sẹ́kù ní pé kí leléyìí. Tí bá sì yé yàn, èmi tí wọ́n sọ fún lọ́fíìsì mi náà ti wá sọ fún mi. Ẹni tó sọ fún mi náà wáyà yìí. Ìjọ òun yìí bẹ́ẹ̀ gbádùn tilẹ̀ fi mọ́. Àṣé àṣà àwọn ènìyàn ju ẹnìkan lọ. Ajura wa lọ. Masha Allah. Ẹ bá ní bákan náà ni wá yọ nípa. Ẹ wo ìkìmọ̀ ńláńlá. Eléyìí ṣe ìkìmọ̀ gan ìrìfà náà ń pè. Máa rí fa ni gnosis. Allahu akbar. A ní obìnrin àtọ́lọ́hun mọ́. Ó sì fún lára àzì. Allahu akbar. Ó ṣe dùgbẹ́ lọ́hùn. Torí ó ti tijú ọlọ́run parí. Kàkà. Allahu akbar. Ẹ mọ̀ tí irun kan báyìí bá ṣẹlẹ̀. A máa ní fámìlì bẹ́ẹ̀ náà. Ṣé pé ọkọ àti ìyàwó wọn jẹ̀. Tọ àbọ̀ fẹ́ ṣàdúrà mi kan ni ọlọ́run wọ́n jẹ́ ààrẹ tí ó dà àárín wa rú. Kí ló tó rò pé nìkan ni ó dà yín ni yín. Wọ́n náà mo dà rú fún rẹ̀. Obìnrin yìí wò rí tiẹ̀ bẹ́ẹ̀. Olúwa mi gẹ́gẹ́ ni ń wò. Olúwa ò dákun. Ó nígbà tọ́kọ̀ mi wá rọ lẹ́sẹ̀ mọ̀ kí at least nǹkan kan ti dùn wá lónìí. Yóò wá náà kọlẹ̀ pé ó ti lo orúkọ tí wọ́n fi nǹkan dùn yẹn lára tiwa náà. Ara àwọn ṣẹ̀ra balẹ̀. Tàbá ti yàdá. Tàbá ti yàdá àbí láàbí ìwà tàbá. Tàbá ti yàdá àbí láàbí ìwà tàbá. Tàbá ti yàdá àbí láàbí ìwà tàbá. Ọlọ́run ní Abúláhàbí Abújáàlì ní ìjẹ́ ìgbà. Abújáàlì yìí ó ní ìmọ̀. Kì í ṣe púpọ̀ ní ìmọ̀. Kódà ó tún is a business guru. Ó máa ń pe òwò gan. Ó máa ń pẹ. Wọ́n á máa lọ bá fún ọgbọ́n. Wọ́n á máa lọ bá fún òye fún àmọ́ lọlé kó mọ̀ lọ́dọ̀ ẹ̀. But ìmọ̀ tó jẹ́ kó mọ̀ gangan kò mọ́. Ìmọ̀ tó jẹ́ kó mọ̀ ni pé kó mọ̀ wọn ba rẹ̀. Gbogbo àwọn tí ń dáná tó ń dá ẹjọ́ ọ̀nà ọmọ ọba ara wọn ni òun. Olúwa mi ò rán wọn. Tọ́. Tó fi ó sọ fún ẹni tí ò jẹ́ kó sọ fún. Lásìtà àlehè bí mo ṣe. Anabi lọ́lọ́run dájú kan last alay ibi yìí ni kò máa worship àwọn just deliver your message and go. Tọ́ fún wọn lẹ́gbẹ̀ẹ́ lóṣù. Nísìn a máa wá lọ lè wá mistake ara wa.
ẹdá kan jẹ́ káàkiri ẹdí àdá alẹ́ ká túlẹ̀ tọ́ kúlù máa ń yìí tọ́wọ́ sálóbi ilá ikọ́ mọ́tẹ̀lẹ́fọ́dí pàwọ̀ fàrùdù àwọ̀ àfúrádù gbogbo tí yóò ṣe tó fi sọ̀rọ̀ èèyàn kí ní yẹn gan ju ọ̀ràn èèyàn lọ tọ́ nítorí tó bá ti ṣe òun ò ní rí ọ̀ràn èèyàn ṣe àlàlá tóbi jù rún lọ tó bá ṣàlàyé ṣe ò lè kírun tọ́ ẹrú dúdú tún ni ẹ wá lọ lè wo gbogbo òwe àdísì wọn ìdárúkọ zaidu olúwa mi dárúkọ rẹ. La ilaha illallah alanakum allah. Wọ́n ní dárúkọ ẹ̀ nítorí ibi táwa ta fi àpọ́nlé sí yẹn ibi ta fi gbé gbígbà lélẹ̀ yìí sí yẹn olúwa mi ò fi síbẹ̀. Kíní kan àtàwọn ìrìfàn yẹn ni wọ́n máa ń pè kí nǹkan wọ́n máa ń pa àwọn nìkan ní arifu bilai. Nígbà tẹ̀ wọ́n ní àwọn arifu bilai àwọn tó ń bọ̀ lọ́hùn ni. Mo ti kọ́ àti pọ́nlé kíru náà kí ní jẹ́ pé ìyẹn mo lọ́hùn. Ìfọ̀nsánmọ̀ kọ́ o ìrìn láì máa fúsì kọ́ o ìṣe kíní kan kọ́ o wọlé báyìí ó ní dárúkọ rẹ ó sọ tó bá yín kọ́ ní jẹ́ pé ọmọ ọlọ́run ẹ mọ́ kọ́ ní jẹ́ pé ọmọ ọlọ́run ẹ tó mọ̀ ọ́ bá rẹ̀ ṣé mi ní ẹyin ju báyìí lọ. Ǹjẹ́ nǹkan kan. Nǹkan tí ń jẹ́ pé ìyẹn mọ́ ọlọ́run ni ó lè mọ́ ọlọ́run pẹ̀lú kó wọ́n sọ pé èmi dà ó dà mọ́ nù. Nǹkan tó kó bá ṣe tán ló kó bá gbogbo àwọn tó ń sọ pé lágbájé ò dá bàtọ́ ọlọ́run dá dámọ̀ látara yẹpẹ̀ ó dá ṣètán látara ná ṣètán wa sọ pé ọlọ́run á ní kí ṣètán àtàwọn mọ̀lẹ́kẹ́ kan forí balẹ̀ gbogbo alámọ̀tán yẹn àbí ìpọ̀rípọ̀rí ìtàn wa nu ní ta ti bẹ̀rẹ̀ nu ibi tí fitina sì ti bẹ̀rẹ̀ nìyẹn gbogbo wa àtẹ̀kọ́ àwọn mọ̀lẹ́kẹ́ forí balẹ̀ ṣètán wa forí balẹ̀ àìforí balẹ̀ rẹ̀ yẹn ó wá fọlọ́run lẹ́ excuse. Kí lè tó forí balẹ̀ fún tí mo lè forí balẹ̀ fún. Tọ́. Ó ní alákítà ní mi náà wà alákítà omi tí. Ó ní àná xe irun mi ni o am better off. Àmì dájú lọ. Ẹ ti rí oní sufi. Oní sufi. Ọlásù amúná wò ha azali ìzí mu gẹ̀rú fàtà. Sọ̀fà fásù fìyà àtàsùmíyà sùfì. Wọ̀lẹ́ sọ àmúná àzàlẹ̀ ìsìmọ̀gẹ̀ rúfàtà. Sọ̀fà fásù fìyà àtàsùmíyà sùfì. Bàbá àdàbà ní sùfì sùfì yìí wà tẹ́lẹ̀fù. Fi ìbàzà nùhùn mú ṣàkọ̀ hàn mí ná sùfì. Fọlá sọ àmúná àzàlẹ̀ ìsìmọ̀gẹ̀ rúfàtà. Sọ́fà fásúfìyà àtàsùmíyà sùfì. Àlàfẹ́nà sùfì. Sùfì wà àlàfò fi wàzànú òmùṣìta kọ̀ mìíràn sùfì. Gàdíńjẹ́ sùfì gàdíńjẹ́ sùfì gàdíńjẹ́ sùfì mo sọ fáwọn èèyàn àbí nílẹ̀kùn náà sọ ọ̀tọ̀ ní tasawu fọ̀tọ̀ nítorí ká o. Ó dàrú náà má wàá tà ń ṣe gan lọ́wọ́. Tàbí dàrú má wàá tà ń ṣe lọ́wọ́ àwọn ọ̀tọ̀ òṣèré takò. Tàbí ká ọ̀tọ̀. Sufi ọ̀tọ̀ gbogbo àti ìtako sufi náà ni wọ́n ṣe sufi. Gbogbo náà ṣe sufi. Ẹni tó bá ti mọ̀ pé òun ò mọ tó mọ̀ pé ọlọ́run ló lè fọ̀ọ́ mọ́ sufi ni. Ọlọ́wà akúbọ̀rù. Ẹni tó bá ti mọ̀ pé ṣọwọ́ òun ò dá pé àfikọ́ ọlọ́run fàánú rẹ̀ gbá sufi ni. Ẹni tó bá ti mọ̀ pé ẹni tó bá wọ ọlọ́run ní máa ń dá lọ́lá sufi ni. Ẹni tó bá ti gbà fọlọ́run kan tó jùlẹ̀ ní jẹ́ sufi. Ó ti ó mọ rẹ̀ kó o bí èmi. Ẹni tó bá ti mọ̀ rẹ̀ pé kí o ní kílẹ̀mẹ̀ kọ́rùn kọ́rùn gbogbo alamọ̀tán kọ́rùn àbí abíyẹn sáré sọ. Ìyẹn Musa ni kọ́rùn fún ẹ̀sán láàrin 30 seconds. Ìyẹn Musa ni kọ́rùn náà kò lówó tẹ́lẹ̀ orí kí Musa bá wọn bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́run sì fún owó yẹn pọ̀. Bá ṣe tó lọ́wọ́ bá lọ́wọ́ ṣe tó lọ́wọ́ mọ́. Kì í ṣe pé kò fẹ́ ṣe tó lọ́wọ́ mọ́ èmi ló kó bá. Ó ní ìnàmá ó ti tù ú wà láìlìmí hindi. Ó ní mo gbọ́n ni mo ní satifikẹ́ẹ̀tì mo fi mọ̀ mo fi lówó yìí. Mo mọ how to invest how to do things tó lọ́run fi count effort. Ní effort mi fi account kò mọ̀ pé ọlọ́run yóò ní ìwọ kansẹ́là. Ọlọ́run gbé mi ilẹ̀ gbé mi àti gbogbo tó ní. Anybody ní ẹ̀ ló pọ̀ láyé lónìí o we brand before it was branded with the name of Allah. Táwọn Mùsùlùmí bá ṣífù nǹkan tẹ́lẹ̀ wọ́n ní masha Allah. Wọ́n ní ilé abẹ ìsinyìí. Nǹkan tó ń sọ tẹ́lẹ̀ nìyẹn. But nísìnyìí, iná máa ń ti tu wàhálà ẹni mìíràn. Everybody ń brand gbogbo ayé ara ẹ pé ó gbọ́n ju ẹlòmíì ẹni kejì mi lọ. Ẹni tó bá ti rí bẹ́ẹ̀ hun, ó kírun ju irun lọ. Bàbá olúwa mi ò gbàdánù. Olúwa mi ò gbàdánù. Ẹ jẹ́ n sọ wíìsì tí a fi ń ṣe wáàsì.
am I entertaining questions? Ma ti round up nso. Na. E je so this time of issue was. Hale jare mo ta mo ni. Wa si ko ni o je ki yan din to fe ko da o. Ta ke wa si ni ko je ki kepe ri kan ku mo. Allahu Akbar. E mo wa si ta le je agbaji. Allah. E mo iti je da ma je. Allah. E mo je ba ma je wa si won to ma lo si wa si fun awon president. Ta pe oro ti yan so ni ma je ki nkan change ni. Aye 50 years back. Aye daju sin lo ni rorun ko si wala. Mosalashi melo ni men time. Church melo ni men time yen. Gugu ti wa kun le si ko wa da mo bi pe yi nko. Oluwa mi to ni man ya adallahu fa wal mu'tadi. En tin ba fi manan nkan lo manan. Da kini wo wa blame en nkan si. Allahu akbar. Ima to ma ki ma yan ma ba rojo against re lo fi goro so. Iyan ko ni o je ke ni yan mana. Sheikh Jani radiyallahu ta'ala qul inna khitama al-amri anka mugayyib faman laysa sahu sa yakhafu min al-maut qul ibi ton kaluku pari esi qul ko sento mo lo pamo qul e ti ba se ni ofo oni tan re je ko lohun daje ni kan ti iru awon to soro ila tele ni abi iru awon ton pa awon la won danisin Allahu akbar. You have to be very careful. Won ti wan tare pete won den de won den pa eja won pa won pa ja lojojumo anytime ton ju awon won si kini ni won ko nkan because aimakan wa na ti poju aimakan wa ti poju mo so le kan pe irun olohun ko bere abi na'am e ma go anabi nkin asbalo sallallahu alaihi wasallam irun ti wa nkin yen nki awon kini esi bale anabi lara kokore bale lara isisin e bale lara nkan ke ye anabi lara won si ba kan le mi atan anabi we mo yi won ni yan bi Allah me to di ba mi lara lo ni mo ti le ko lara la ilaha illallah nkan ke bale lara ko lojiji ke yan wo sallallahu alaihi wasallam ya rasulullah sallallahu alaihi wasallam mani ba kan le mi re lam ya atali mu ko to to ewu ninu inu chemistry won pe kini kan element kan ni carbon na'am edu carbon ni to ki mo so edu carbon ni diamond na carbon ni carbon lohun na element kini kan frequency ti abi kini kan won pe chemistry oluwa bi atomicity ti nbe lara edu o kere si ti diamond a se ma n de pe eyan ni eyan le mi na bakan na ni ori mi yi diamond carbon edu na carbon sa ma fi diamond we edu ni to o ya to se pa je carbon papo o ti rinu tell me ba de bi nsin bayi ti o koja kan ma wo lo ni elomi o si de bi wo si dide laimo ki lo fa dide to ngan ni ngan fe ni emi o mayu anakumullah alami kinu asuba lo sallallahu alaihi wasallam kan yo kan to le bale lara to le bale lara o to pe iye iye eye okin abi labalaba o ni reason ya ni lo be oloni kini ka labalaba bale bale lemi ara mu yin kinu lo wasallam umuku afabiri ana ba se bayi to ohun si ni n te ba se leyin re n tun mo ri o si ni ba kan na ni wa to ko ma wo bayi n ti se leyin o mo ri sallallahu alaihi wasallam to ba sun gugun te ba se legbere to ba ji yo so fun yin e ma gbo o to ba sun to ba ji voluntary ni to ba sala alalare ibaje to elo le katira this that anabi man ki to ba ji yo si kirun sallallahu alaihi wasallam emi o se bayi sallallahu alaihi wasallam afakumullah la ilaha illa allah wa ma asaba aslam fi madaz zamani ali kaju gan lo to abba ojura won lo asabe re ton one time re a fi won we wa mi ki se pe won sise ta le se o eje ka lo le mudku to oluwa mi o le gba bo ti gba ti won nitori pe awon ri ohun bayi ki se kele kankan lo so abaka din kankan umar usman ali zaid huwa ta da ko nitori pe era ton wa yen era source no wa ki se pe kini kankan direct from the source na am ni che jani oni si wa sahabi fasu filimu na wasaada bin nazrati waji li mustafa bisuba oni
la matma un fini le fali sahaba o le ma hu gaida ba sahabi ko darki makami li kulli khaliqa wala ali dibe amalu na ma hu kama kola sheuna kadir li katati ma dabi bi numaila o ni se wa pelu ti won o dabi irakinkini pelu eye asanlanla o so fi ko compare mara won wala ali o ni ki wa lo dibe bi nazrati waji li mustafa wa bi sallallahu alaihi wasallam won ra so re won di mo won tele won jo rerin won ba sa na iye la wa miss ki se pe sheik na se ji sallallahu alaihi wasallam bi nazrati waji li mustafa won ni opportunity pe won wa ni time source ay ni rahmatu rabbani ishele ru the spring of mercy time ta won wa ni yen time ta wa ti lo jiju o la won olufe mi awon ton wa ni gbeyin igba on ri mi elomi o fe ta gogun to ni ko fi ri mi aba ajo du ni ile ba won but ajo du re ni wa sa bi faso aba mi le una qasadati inna sirati wajil musibaba bi so o wa ti ru ala asabe na ba se bayi ah mu la bala ki ka ko zbale won lorun o wa ki ata mi pe e se tutu bayi to ti la bala ba ba leyin leyin ni ti o ba so be njo ohun ni n to se ohun na yo di sunna ni subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin wa alhamdulillahi rabbil alamin ti ba shit yan ti yan ba je pe oluwa mi alaara shit mi ko ni daroye oluwa mi o ni di alphabet ko to understand allahu akbar eni yen o si sakini yen luckily e wo kini kan ni kini yen ki yan ba je ewu yan ewu yen ni yen ton je la ti o je ku lana ti yen wa je la ntutu eni yen jije la aro jo yen allahu akbar bari oloto jije la aro yen o ba sa ku wa ku baba mi eni ki mo sa wallahi lai emi ka je ohun olohun ni olohun si wo lo fe pa pa ko lo fe pa pa o ta pe ni lo fe pa to fe pa mo pa nti mo so na nu I n fi enu so o o gbo alaikum allah e di gbo olohun lo maye in to ka lo ku jin si ma so fun wa pe asafun elemi ma si 1 million na ni osu e ti ba se 40,000 every 25 days yo pari 1 million e ti ba se 25,000 every 40 days yo pari 1 million elemi se elemi o ti e ni ko ma se asafula asafula e ni ka ba mi ni ma se adura adura asafula asafula asafun lie de lo asafun lie ko asafun la ni o se lie mo a correct e ni mi kan put e tu asafun la ni so ma so pe ki lo se wa nu se awon ise kan ni kankan kan mi ah mo se yan se ori mo yan se ori dari yen ni eyo kan le roko to bi folohun allah akbar eyo kan pere oluwa mi o ni di millions asrafu la eyo kan o ti gbo ti ma se ye latif ti ma se ye latif anu ni je be to ba lanu oluwa mi o ni se anu yen allah akbar condition ni to lo mo fi se nkan o n pere an lowe mi o ba lanu si wo lanu e da mi lakun tan yen ba se wa ja fori ko se nkan kan ba e je fun example professor kan he hold a jar he be a cup wa kun fa mo class e laboratory o bo mi sibe o mi yen didaji wa gbe dani a to ma to be 1 hour on ni ki wa nbe lo won pe how are you feeling o lo ti wuwo ju awon fe gbe le o ni nte ba hold ju ba te ko gbe dani ko wuwo lo won o si to pa ti hold there sinu okan ku ko sawo awon ti wa be si ni ro won nkan ti yen ba mu dani to ba titite jule yo pada di nkan ti o hypertension le lori allah akbar it becomes ti yen ba so pe mo so be nikan awon nikan se ra won mo ba pa rija en to se gbo o binu pe kini kan o bi o se won ni wa o possible ki won na se njo kan teri ko wa ni ko en ton se o better ju ko ipo wo lo se lo nkan yo kan to gboro kan ni yen ti yen ba se to ba lo ni dariji ko je pe wo lo se wa nko allah akbar ti yen kan be to se ba so pe e ma binu wallahi billah in to ga mi muhammad sallallahu alaihi wasallam oluwa mi o koko gbagbe allah akbar yo akusi wo lo pe won do arija dori afori ni o dariji na won la won moya meji anabi ni olohun ori won won pa laliki amaba sallallahu bi ore meji okan se kan
o shite exactly lo ton ni buhari se ti man se oluwa darijin ko darija wa na ami buhari wa allah akbar ore he ore bi ore he lo jare ore bi lo se ti o da e wa ni pe won gbe tohun ni o gbe tohun ni olodun ni bi ya fun leto re oni ko si sere mo gbo sere won saburu to po o won ti gba gbo sere won ti fi di awon aburu to n se ba won yan ba o lo se wa lo olodun ni darijin o lo darijin won gbe tohun ni olorun gbe tohun to ese to se ko ma fi ko se re fun o ko tun tan na ese to si se ni eduku olorun ni gbe won fe gba pe oluwa ni woke wa woke wa ri ilu ko didi ilu madina ni muhammad pe o ni mabuni yum biluhulu wal marja won fi gold and silver won fi ko ko wa ko for sales wa ni olorun o fe te eleyi ta loluwa ati releyi olorun ni le man yamliku samana en to ba ni owo na ni ta fun anybody ba ti lowo e ndo ni anabi wo lo fe tele fun woli wo lo fe tele fun jagun jagun lo fe tele fun anabi ni ko se to lowo enu won anybody to ba ti ni ni ta fun ni wa ni kini owo e anabi ni iwo na lo ni owo e by forgiving your brother al madina lak wa lo lo di ilu yen that is the power of forgiveness ni ko lon ja la nu ati le maju nkan le amen o se gba nkan lodo olohun wo la lagbaja pa mi lekun wa nu pa len eyan o mo pa lekun di o si pon to won le alaikum allah e to se ka fun o to ro ko won obirin ko ni se o tun wa di o tun wa hug e men o wa li wa 7 years o le ban to se won allah akbar iwa this awon mo mi tin sama ba mi lan ni jeta your truth just like lazim ma so mo pe the spirituality of today is humanity o ba se da se eyan si laye radio ni lo fi ni pele ori ite ko nbe lohun allah akbar aja ni wa dada tabi ki bere pe Christian to mu owo wa musa. E di ko se to ko kan won be la pe Christian lo mu wa. O da si to Olorun. Awon ko lo Olorun. Awon ko lo Olorun. Intel se fun ni ke gowo yen lowe ke wa shadura fun. Te ba gba lowo e, yo ri pe Oluwa mi le gbe anybody. Adakun ta lo Olorun le gba. Orga mi, ololufe mi Mustafa wa alihi wa sallam. O ni o so fun re pelu ahan re ti o le paro. O ni ohun o si pede bi pe shetan ni ogun ni anabi o si pe mi sallallahu alaihi wasallam e ma je kawon eyan so pe olohun ni oba ki ni joba ti o gba ise lowo yan e ba wo asmala san mo ka mo sale kan nemi sofala yi to je oba da olopo ju je lo fi so pe ohun le ba o ya je pe dile la mo wa mu le fa awon eyan e gba lowo e to tahiruhum kini ele fomo to se ki Ọlọ́run le o pe o da si le mi ri ko gboro ku ni kiri kebe ni ehn wa je ko opportunity yen se e da wu ta lo assign won fa won Olorun gan Allahu Akbar kule to Olorun wa po lori le bayi ise Olorun ni o ki sise da o da ko ti tan Allahu Akbar mo ti answer subhana rabbika rabbil izzati amma yasifun assalamu alaykum.